ó ṣeni láàánú. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ayé rẹ nìkan ni past rẹ ó bàjẹ́, past present tó ń lò ní ìsìn tí ó padà di past tó bá yá tó mọ̀ wá sọ pé past yẹn is your past. Tó bá jẹ́ pé ayé rẹ nìkan ni ó bàjẹ́, ìbá dáa bí ò ṣe tàwọn ọmọ. Ọmọ mi ò ní bùjókòó ayọ̀ ní ìsìn torí past àwọn òbí rẹ ni. Látàrí ìwà tẹ́lòmíì ti hù, ìwà àbàjẹ́. Imagine, bàbá ọkọ ti yan ìyá ìyàwó lálẹ́ rí tó sì ti mọ iyan tán tó sáfù lórí rẹ̀. Irú ọmọ ọkùnrin bẹ́ẹ̀ ó wá mú irú ọmọ obìnrin bẹ́ẹ̀ wálé. Wọ́n wá júwe, ó rí wípé àlè ń gbà kan ni tó sì jẹ́ pé oríṣiríṣi ló ti tó sáfù lórí rẹ̀. Láàárín èmi àti ẹ tí ó gbà kó fẹ́. Ẹni tó ní orí ìkànnì gẹ́mọ́ bínú oyin fi tàbùkù yín ìsí ajélẹ̀.